wọ́n fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní àìpẹ́ yìí. Àwẹ̀ tó ń bẹ níta gan-an ló yẹ kán ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ already but àti ìmọ̀ rí wọn ta gbangba kan jẹ́ pé wọ́n ṣàṣojú fún wa. Torí pé ogúnjọ́ oṣù kọkànlá ọdún 2022 lórílẹ̀‐èdè Yorùbá ti dúró. Ṣùgbọ́n àwọn olóṣèlú alájẹbánu wọn ò fẹ́ jẹ́ kí gbogbo ìlú mọ̀. Wọ́n á kéde fáwọn iléeṣẹ́ rédíò pé wọn ò gbọdọ̀ gbé. Òun ló mú àwọn ọmọ wa tá a fi ní kí wọ́n lọ kéde ní Amúlùúdùn nílùú Ìbàdàn. Ìgbà tá a ní kán lọ kéde pé orílẹ̀‐èdè Yorùbá ti dúró, wọ́n ṣe share of shame, wọ́n mú wọn. Ṣùgbọ́n nísìnyí wọ́n ti ń bẹ́nu tí wọ́n ń rojọ́ lọ́wọ́. Ṣó ti yé? Àwọn ọmọ wa ti ń bẹ́ lẹ́rìn tí wọ́n ń jẹ̀ka. Wọ́n ń bẹ lálàáfíà ara, kò sí nǹkan tó ṣe wọ́n. Ṣé nǹkan tó bá jẹ́ pé agbára wọn bá ṣe kí ni? Agbára wọn ó bá ju ohun tá à ń ṣe lọ. Kí ni wọ́n ṣe? Wọ́n kò gba àwọn tán bá ń ṣe sátìmọ́lé. So kẹ́ lọ fọkàn balẹ̀. Nǹkan tá a kàn fẹ́ ni pé tí a bá ti gbọ́ pé ìjọba orílẹ̀-èdè Yorùbá ti dúró, ìyá mi, tá a bá ti gbọ́ pé ìjọba ẹgbà tá a bá ti gbọ́ pé orílẹ̀-èdè Yorùbá ó ti dúró, ṣé ń gbọ́? Kí gbogbo wa kàn bọ́ síta ká máa yọ̀, ká máa jó, ká wọ aṣọ funfun wípé ìjọba Yorùbá ti ṣe kí ni o, ó ti bẹ̀rẹ̀. A kúrò níbi ìjọba tó yẹ pé Fúlàní yóò mú dà lọ́wọ́ tó bá fi sọ́mọ Yorùbá tá lágbára kankan mọ́. A kúrò níbi tó jẹ́ wípé ìjọba tó yẹ pé tán bá ntẹ́lẹ̀ bá ń tà kọ́lé eléyìí ọmọ ọ̀tà. Òun náà là ń sọ fún yín, wo nǹkan tó wà ń bẹ̀ ni mò ń try láti ṣàlàyé fún yín. Ṣùgbọ́n nǹkan wìrìwìrì la fẹ́. Inú ẹ̀yin kọ́ gbogbo ọmọ Yorùbá ló fẹ́. Torí pé ọ̀rọ̀ owó ti dàdánwò sí wa láàrin. Ṣé ń gbọ́? Wọ́n ní àǹfààní tó ń bẹ nínú ìrìn àjò ilẹ̀ Yorùbá. Ó ní ẹ̀kọ́ ọ̀fẹ́, free education. Èmi lọ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Alájà àti ẹ̀kọ́ sáńléèwé ó lọ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Torí pé ó yẹ kó lọ yunifásitì. Ó kàkà secondary school ó pò ń bẹ. So kọ́lọ̀ ń bá mi. Ẹ̀yin náà rè ìwòsàn ọ̀fẹ́. Ṣé ń gbọ́? Ìwòsàn ọ̀fẹ́. Ìyá mi, ẹ máa gbọ́n tó jowó lọ́nà fún yín. Ṣé ń gbọ́? Ìwòsàn ọ̀fẹ́ máa fún wọn. Ẹ̀tọ́ fún gbogbo ọmọ, ọ̀tọ̀ owó fún gbogbo ọmọ ìlú pátápátá. Tó o bá ti jẹ́ Yorùbá, tó jẹ́ Yorùbá, bàbá rẹ̀ Yorùbá, ìyá rẹ̀ Yorùbá, ó mọ gbowó lóṣooṣù. Wọ́n ṣe ń gbà nílùú òyìnbó. Ètò tán ń gbé bọ̀ nìyẹn. Àwọn Adele wọ́n sì ti wà ńlẹ̀, wọ́n ti ń ṣe ìjọba lábẹ́nú. Ṣùgbọ́n ìjọ tán bá ti kéde báyìí kí gbogbo á bọ́ ọ̀ta. No, kò nídìí. Nǹkan kan bẹ́ẹ̀ tẹ́ fi nílé sọ́nù. Ẹ máa gbọ́ nǹkan kan bẹ́ẹ̀ tẹ́ fi nílé sọ́nù. Màá fi hàn yín nísìnyí. Ẹ jẹ́ kí n máa bọ́rọ̀ mi bọ̀. Ẹ ń bá lọ ló bá kú. Wọ́n ní iná mọ̀nàmọ́ná tí ò ní lọ. Gbogbo ẹ̀yin tẹ́ lárúgbó ńlé, àwọn arúgbó yóò mọ gbowó lóṣooṣù. Wọ́n mọ gbàwòsàn ọ̀fẹ́ lóṣooṣù. Ṣó ti yé? Àwọn kùjẹ́kùjẹ́ yìí gbogbo omi ẹ̀rọ tí ó kálé kákó tí ó wọlé ẹnìkọ̀ọ̀kan wa. Wọ́n sì tún ilé kọ́. Òdodo ọ̀rọ̀ ni mo sọ fún yín. Torí pé tẹ́ bá dé Amẹ́ríkà, ilé jọra wọn ni, street jọra wọn lọ ni, ìjọba ló máa ń kọ́. Wọ́n sì fọmọ ìlú. Ẹ mọ̀ san péréte lórí rẹ̀ tí ò ní gun yín lápá. Ṣé ilé yín sì ni? Bọ̀ tó bá ti dí pásìkò tán dá tẹ́jọ dá fún yín bóyá ọgọ́rùn-ún ọdún nulẹ̀ dá. Bó ṣe bá ọdún mẹ́wàá wọ́n dá fún yín pé kẹ́ fi sanwó ilé yẹn, ó di titi yín. Ṣé mọ̀ pé owó ìtàn gbogbo kọ́fẹ́ tán fẹ́ ṣe fún yín, ṣówó kọ́ ni wọ́n fi ṣe? Ṣówó kọ́ ni wọ́n fi ṣe? Ìwòsàn ọ̀fẹ́ tán fẹ́ ṣe fún yín, ṣówó kọ́ ni wọ́n fi ṣe? Tán bá tó wá kọ́lé náà fún yín lọ́fẹ̀ẹ́, ṣówó kọ́? Owó ni. Wọ́n lè mọ gbowó lóṣooṣù. Ṣówó ẹ̀ tí mọ gbowó ẹ̀ tí ìgbálé ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹn. Ṣé ń gbọ́? Wọ́n ní ọ̀nà tó dára tí ò ní jẹ́ pé ńgbà tí ẹ kó lórí ọ̀dà ẹ yà só lérúkú. Ẹ ń bá jáde lọ tó travel out yóò mọ̀ fún gbogbo nǹkan tí mò ń fẹ́ ṣe rí. Kọ́lọ́n dá kó sojú gbogbo wa. Kọ́lọ́n kí ó ṣe ní rọrùn. Wọ́n ní oúnjẹ tó pọ̀ yanturu torí pé tóbìnrin bá fẹ́ dáko yóò rí ẹ̀rọ tí ó fi lọ oko, tí ó gbé lọ oko tí wọ́n bá fi dẹlẹ̀. Tó ti yé yín? Tí ó fi dẹlẹ̀, wọ́n gbé wá fún yín. Ṣé wá rí ìyá wa tẹ́ ń wò, ìyá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ìyá tó ń bẹ nínú ìwé yìí. Òun lọ́lọ́run lò ní sábàbí. Ẹ bá mi ṣe màmá gbòsàkọ́. Mo fẹ́ kẹ́ bá mi ṣe iná àtẹ́nà kan fún màmá ni. Bismillahir Rahmanir Rahim. Iná àtẹ́nà kàlíkà ọ̀sára.
ọ̀sẹ̀lẹ̀ rọ̀bíkà wà ní nàṣà ní àkàwálẹ̀ àpítà. Kí ni ìtumọ̀ tí mo fi ní kẹsẹ̀ ní àtẹnà fún ọ tó rọrùn ló yọ gbogbo ọmọ Yorùbá ló kọ ẹrú 70 million pẹ̀lú àṣẹ Ọlọ́run pẹ̀lú àṣẹ Ọlọ́run. Nàìjíríà kọ́ ẹ mọ́ pledge fún Nàìjíríà ti kú. Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa. Orílẹ̀ ìbí wa. Orílẹ̀ ìbí wa. Kàgbéga. Kàgbéga. Kàgbéga fàyè rí. Kàgbéga fàyè rí. Ìṣọ̀kan àtòmìnira. Ìṣọ̀kan àtòmìnira. Ní kẹ́jẹ́ kájọ máa wá. Ní kájọ máa wá. Ẹ wo ogun tó gbogbo alápadà máa mọ̀ ibi tá.